Hello, ọ̀rọ̀ Lizzy Anjorin Ongaga ni ọ̀rọ̀ tí ó jẹ mí lógún ní wákàtí ọ̀wọ̀ yìí. And ó ti ẹ̀ rú mi lójú pé àwa Yorùbá kí ló dé? Ẹni ẹlẹ́ni ń ṣe oríire, ẹni ẹlẹ́ni ń ga, ó ń dán, ẹ wá ń jẹ́ lọ̀sẹ̀. Ẹ̀yin gan náà lọ ránṣọ yín ibi tó ya. Àbí ọkùnrin ló ń fẹ́ ìyàwó náà. Kò sí obìnrin ló ń fi ọkọ. Ọkọ tó dẹ̀ fẹ́, wọ́n rí nǹkan tó ń rí lára ẹ̀ tán fi lọ fẹ́ ni. Ìwo ló dẹ́ pé tẹ́tẹ́ wá ń wọnú sí lára. This is a lovely lady. Aries ni. She's just been herself. Ẹ lọ gígùn Aries. Kẹ lọ wo star sign yẹn. Aries ni. Aries lèmi gangan náà. So n tó bá wo Aries ló máa ṣe because Aries. Wọ́n ní ìdí attention gan wá wọn ni. They always get that attention. Anyway, àtàn bá wà. And this lady, ó ń ṣe iṣẹ́ ẹ ní, ó ń soríire, ó ń progress, ó ń prosper. Ẹ dẹ̀ wá ń jẹ́ lọ́sẹ̀. Oníkàkọ́ ń sọ tí ẹ lọ́tùn-ún ń sọ tí ẹ lọ́sẹ̀ lọ́sẹ̀. Ẹnu ránṣọ tí ń gan bí tó ti yà. Èmi support ẹ 100%. Èmi support ẹ 100%. She's doing very, very well. Ó dẹ̀ yẹ ká congratulate ẹ ní. Torí ẹ̀ lọ́wọ́ mi gò jẹ́ kí n fi ń wo àwọn Nollywood movie. Because there's too much jealousy going on. A ti jealous ara wa ju Yorùbá. Ẹ jẹ́ ká ronú. Especially àwọn obìnrin, àwọn obìnrin ló ti wà tún criticize àwọn obìnrin yìí. That's a lovely lady to then do well for herself. And ẹ fún ní encouragement. Ẹ fún backup. Ẹ support ẹ. Òyìnbó support ara wọn ni. Even àwọn Igbo gan support ara wọn. But wa Yorùbá. Yorùbá ó yẹ ká ronú. Ẹ ká rejoice pẹ̀lú ẹni tó ń rejoice. Ẹni tó bá títí ẹ tó bá ń dán fún tó bá ń dán dán. Gbogbo àwọn comment ọ̀pọ̀lọpọ̀ tẹ̀ ń leave. Comment yẹn gan-an ó ga. Kí ló dé? Ẹ ṣáà ń criticize ẹni ẹlẹ́ni. Ẹ ń criticize ẹlọ́dún ó sì. Ẹyin gan náà ẹ lọ ránṣọ tí níbi tó ti ya. Ẹ lọ ránṣọ níbi tó ti ya. Give her the support that she needs. She doesn't need to work, but she's doing something for herself. So why not praise her? Some people maybe tori pe won niru favor won niru blessing ti ya ni ni tori e na ni te ba fe nkan re eyin na yo pelu awon e rejoice pelu en tin ni ba ndun keyin na le ri ni dun keyin na le rore. That's my take on this. Àmì mi wà tó yẹ pé Yorùbá ò ṣe kí n fẹ́ support ara wọn. Ẹ̀fẹ́ Yorùbá. You see something good. Every means láti bring it down ni. Lọ̀pọ̀lọpọ̀ mọmọ wá. Ẹ̀rẹ́ tó ń prosper, tó ń succeed. Downfall lẹ mọmọ wá. It's high time kí Yorùbá ronú. It's high time. I'll give her 100% support. 100% support. I'm in London here. But I appreciate it. And to help them succeed and don't prosper. And that's what we have to do. Thank you.